Thank you.
ẹ̀yin àgbàlagbà ọdún tó bìrì bá ṣe bẹ̀ tí ò bá fi yóò sọ́nà máa ń dògbò yìí ọgọ́lù ayé òbí dògbò àṣẹ ayé òbí dògbò àṣẹ ayé gbogbo ọmọ ìlú àjẹ́ òbí dògbò àṣẹ ẹni tó ní kìdí àjà ń tẹ̀síwájú ayé òbí dògbò àṣẹ ẹni tó ní òkú fẹ́ máa wá parí fún ìlú àjà inú olóyè ni inú ọmọlé òye ni inú ọmọ ìlú ni ìfàsẹ́yìn àbójútó ayé àdó gbogbo owó tó wá ná yìí ọkọ̀ rẹ̀ adùn tí wá ná yọ tó wá já sí tàbí kò ní jẹ́tọ̀ lẹ́yìn torí àjàgbá yìí tara bára bá sọ́jì ìdìdà mẹ́lẹ́ bá sọ́ palẹ̀ ní àgbẹ̀ ọ̀tún ọ̀tún òun lọ́jọ́ máa ń yọ ìtumá ìlọmọdé máa bá ní ayé aṣọ tí lòlù ẹ bá mú wájú ayé olúmọ ń padà sọrùn ayé ò ní pààrọ lójijì ayé ò ní pààrọ lójijì. Òun ni ṣúgà igun mẹ́rin òun ni ṣúgà máa ń ní ọkọ yìí lórí mẹ́rin àgbáyé láyé àfìrìwá ẹwà àfàyẹ̀wò ẹwà àfìdìdìwò ẹwà ayé wa ní korò bí ewúro ayé òní korò bí ewúro òjì oníjà olùdọ́mú omi inú àgbọn ọ̀nà tó bí gbáwo inú àgbọn ìdáhùn kò lè sọ gbogbo omi tí ojú rí jọ kọ́bọ̀ ọmọdé òjì kí bẹ̀rẹ̀ lọ́wọ́ lẹ́yìn I'm going to go to the hospital.
Dani, they down to the other one. Ori ati se ede bi re o pada leyin o.
o daru ategun soku o de tam soaju o yo so Amo lo mo ko ja ja o du mi o to
Thank you.
I'm going to go to the house.
I'm not going to do it.
Brasil!
On a aussi un peu de temps, on a tous appelé, là il y a tout un vide. I'm gonna do it.
Mawa, Lada, Diabo, Adebayo, Alekonezi, Ekabo, Yonita, Ekabo, Labende, Awoma, Jada, Sobu, Dibale, Obino, Dibale, Dibo, Di, Dibi, Dibo, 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 I'm going to go to the hospital.
I'm going to go to the hospital.
I don't know. I'm going to go to the hospital.
go. Oh,
Thank you.
Thank you.
Instinct. Addison.